Let's clap our hand for Jesus. Shall be well with us in Jesus' name. Shall be well with you in Jesus' name. Let's lift our two hands unto the Lord. And let's sing this song to the Lord. I pray to someone here. Every claim of sudden death over your life, Lord, reverse it in Jesus' name. You that is not praying, every claim of sudden death over someone here, the blood of Jesus must take it away. Every claim of sudden death over anyone here, may the mercy of the Lord take it away. And dare you to worship God with me in a few minutes. After I will give a sermon that the Lord wants me to say, and it will work in your life. I don't know if you know this song. Ore re po baba, ore re po omo, ore re lori mi gege bi omo. Oh,
da e la re e da ra o baba ta ye re se o e da ra o yo ba e da ra e da ra o yo ba e da ra e da ra e da ra o yo ba e da ra e da ra e da ra o. That scripture was in Psalm 22. Let's open our Bible to Psalm 22. So we need our adua ti afegba. I have some salary prayer. We are going to pray. Then I will speak a little. I will prophesy into your life. I will say barrier. And we hand it. Psalm 22. Bible will be only Olorun mi. Psalm 22. The Bible say, my God. Olorun mi. My God. E se ti iwo fi ko mi sile. Why have thou forsaken me? Shami Olorun ni ko ile e sile. May the Lord will not forsake your house. And you are far from my salvation. Ati si ohun igbe mi. And from my cry. Olorun mi emi kigbe ni osan. Oh Lord, I cry in the evening. Ṣugbọn iwo ko dahun. But thou did not answer. Ati ni igba oru. And at night. Emi ke. Amen. Hallelujah, Jesus. Hallelujah. Mo fe ko gbe owo esoke wa. I want you to move to and fro and pray. I want you to pray tonight. Because some will be released from the bondage tonight. I want you to tell God. The bondage in which I use my leg to enter by myself. I beseech you, pray. God release the bondage from me. The bondage that enter by myself. Olúwa jáde yẹn lára mi nírọ̀lẹ́ yìí. Ẹ pé orúkọ Jésù àdúrà. Jesus prayer. Ìdè tí mo fi ẹsẹ̀ ara mi rìn wọ̀. Àti mi ò jẹ́ pray àdúrà dáadáa. Ìdè tí mo fi ẹsẹ̀ ara mi rìn wọ̀. Ìdè tó jẹ́ pé ẹnikẹ́ni ò mú mi wọbẹ̀ pé fúnra mi mo wọbẹ̀. The bondage I willingly and voluntarily. Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì. Já ìdè yẹn lára mi lónìí. Release the bondage from me tonight. Já ìdè yẹn lára mi lónìí. Release the bondage from me tonight. Mo bẹ̀ rí gbó pray àwọn àdúrà yìí. Ìdè tí èmi gẹ́gẹ́ fi ẹsẹ̀ ara mi wọ̀. The bondage which I voluntarily enter myself. Olúwa já ìdè yẹn ní ìrọ̀lẹ́ yìí. Ẹ̀mí mọ já ìdè yẹn ní ìrọ̀lẹ́ yìí. Ẹ̀mí mọ já ìdè yẹn ní ìrọ̀lẹ́. Ìdè tí mo fi ẹsẹ̀ ara mi rìn wọ̀. Ìdè tí mo fi ẹsẹ̀ ara mi rìn wọ̀ bẹ̀. Ẹ̀mí mọ já ìdè yẹn ní ìrọ̀lẹ́. Ìdè tí mo fi ẹsẹ̀ ara mi rìn wọ̀ bẹ̀. Olúwa já ìdè yẹn lónìí. Ìdè tí èmi gẹ́gẹ́ fi ẹsẹ̀ ara mi rìn wọ̀ bẹ̀. Ẹ̀mí mímọ já ìdè yẹn lára mi. Mo bẹ àti mi rí gbó pray. Ìdè àwọn alágbára tí mo fi ẹsẹ̀ ara mi rìn wọ̀ bẹ̀. Olúwa já ìdè yẹn ní ìrọ̀lẹ́ yìí. Jésù já lára mi. Ìdè àwọn alágbára tí mo wọ̀ fúnra mi. Ẹ̀mí mọ já ìdè yẹn lára mi lónìí. Ìdè àwọn alágbára tí mo wọ̀ fúnra mi. Èyí tí mo wọ̀ ní ojú àlá. Èyí tí mo wọ̀ ní ojú ayé. Èyí tí mo rìn wọ̀. Olúwa já lára mi. Jésù Olúwa wa. Jesus name we pray. Jọba dúró rí pé ó ń lọ káàkiri pray kejì. And show you what we gonna pray. Gbogbo ìdè tá a fi ipá gbélé mi lórí. With every bondage that will forcefully press on me. O máa sọ̀rọ̀ mi. You are not talking. Ariwo ẹ̀yìn máa lọlẹ̀ wọ́n ló máa sọ̀rọ̀. The voice is too low, you are not talking. Olúwa já ìdè yẹn lára mi nírọ̀lẹ́. Ẹ pe orúkọ Jésù ẹ tó fẹ́ gbàdúrà. Ẹ̀mí mímọ́. Holy Spirit. Gbogbo ìdè tí wọ́n fi ipá gbélé mi lórí. Ẹ̀mí mọ́ já ìdè yẹn lára mi nírọ̀lẹ́. Gbogbo ìdè tí wọ́n fi ipá gbélé mi lórí. Èyí tí wọ́n fi ipá alé gbélé mi lórí. Èyí tí wọ́n fi ipá ẹ̀jẹ̀ gbélé mi lórí. Èyí tí wọ́n fi ipá àdàbí gbélé mi lórí. Èyí tí wọ́n fi ipá alé gbélé mi lórí. Ẹ̀mí mímọ́ gbé àdúrà kan ló ń gbà yẹn àǹtí mi. Gbogbo ìgbèkùn. Gbogbo ìdè. Tá a fi ipá gbélé mi lórí. Ẹ̀mí mímọ́ já ìdè náà nírọ̀lẹ́ yìí. Ó máa yí àwọn èèyàn tó ń gba àdúrà já ìdè náà nírọ̀lẹ́ yìí. Bàbá mi já ìdè yẹn lára mi nírọ̀lẹ́ yìí. Ìdè tá a fi ipá gbélé mi lórí.
ìdí àwọn alágbára tó lágbára jù mí lọ gbogbo ìdí àwọn alágbára ilé tá a fi pa gbélé mi lórí olúwa já ìdè náà. Jésus olúwa wa. In Jesus mighty name. Ma lọ kagiri sọ fún Ọlọ́run. Move about and tell God. Gbogbo èdè tá a fi àfọ̀ṣẹ gbélé mi lórí. Everybody you. Ma sọ̀rọ̀ sókè mi ò mọ tẹ jẹ tẹ sọ̀rọ̀ yí o. Yọ wẹ̀ sókè. Lift up your hand. Sori pe mo ra n pe kekeke. I'm calling it shortly. Njọ tó bá ti bá ránsọ̀ kekeke bá rí gbó pray dada. When you see me talking like this, gbogbo èdè tá a fi àfọ̀ṣẹ gbélé mi lórí. Má jẹ́ kó jábọ́ sórí ẹ̀ lómi jábọ́ lẹ́la ẹ porúkọ Jésù àti gbogbo èdè tá a fi àfọ̀ṣẹ gbóná gbélé mi lórí gbogbo èdè tá a fi àfọ̀ṣẹ ikú gbélé mi lórí. Jábọ́lẹ̀ gbogbo ìgbèkùn tá a fi àfọ̀ṣẹ gbélé mi lórí. Every bondage placed on me with a curse. Jábọ́lẹ̀. Get up. Jábọ́lẹ̀. Get up. Jábọ́lẹ̀. Drop off me. Jábọ́lẹ̀. Drop off my head. Jésù olúwa wa. Jesus name alone. Mi ò mọ̀ ní tí olúwa fi ń pe àdúrà kò sí lára àwọn àdúrà tó wà lẹ́gbẹ̀ ọwọ́ sókè. Gbogbo àfọ̀ṣẹ ọ̀sán àtòrú tá a ń lò lórí ìṣẹ̀dá mi. Ariwo yóò máa lọ sókè o. Ariwo yóò máa lọ sókè o. Jóná ẹ porúkọ Jésù. Gbogbo àfọ̀ṣẹ ọ̀sán àtòrú lórí mi. Èta fi ń tẹ ìṣẹ̀dá mi bá. Ta fi ń tẹ ìṣẹ̀dá àwọn ọmọ mi bá. Ta fi ń tẹ ìṣẹ̀dá ìpè yí bá. Jóná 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 jóná. Ẹ jóná lójijì. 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 Ọmọ Ọlọ́run rí gbóhùn pray. Ẹ jóná lójijì. Gbogbo ohun tá a fi àfọ̀ṣẹ ọ̀sán àtòrú ṣe lórí ayé mi. Kò gbọ́dọ̀ ṣiṣẹ́ lórí ìṣẹ̀dá mi mọ́. Màìdí a rí gbóhùn gbàdúrà yẹn dáadáa sọ̀rọ̀. Ẹ jóná lórí ayé mi. Ayé mi ò gbọ́dọ̀ tẹríba fún àfọ̀ṣẹ mọ́. Ayé mi ò gbọ́dọ̀ lọ bí àfọ̀ṣẹ ṣe ń lọ. Ayé mi ò gbọ́dọ̀ lọ bí àfọ̀ṣẹ ṣe ń darí ẹ. Gbogbo àfọ̀ṣẹ ọ̀sán àtòrú tí ẹnikẹ́ni lò lórí ayé mi. Jóná lórúkọ Jésù. Jóná lórúkọ Jésù. Jóná lórúkọ Jésù. Gbogbo àfọ̀ṣẹ ọ̀sán àtòrú ètí ẹnikẹ́ni lò lórí ayé mi. Ètí ẹnikẹ́ni lò lórí ìṣẹ̀dá mi. Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì. Olúwa dá iná sùn. Gbogbo àfọ̀ṣẹ ọ̀sán àtòrú méjèèjì lórí ayé mi jóná. Mo bẹ̀rí gbóhùn pray. Mọ́mí ẹ ṣàdúrà kan lẹ́ǹgbà yìí. Ẹ jóná lójijì. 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 Ẹ jóná ló. Jésù olúwa wa. Mo bẹ̀rí gbóhùn pray bí wo. Bí gbóhùn pray gbé ọwọ́ ẹ sókè ké bí àrá. Gbogbo owó tó ń dáre dúró lórí ayé mi. Mo bẹ̀ ẹ́ jẹ́ kí ariwo ẹ lọ sókè. Gbogbo owó tó ń dáre dúró lórí ayé mi. Ariwo yóò lọ sókè. Gbogbo owó tó ń dáre dúró lórí ayé mi. Jóná ẹ
porugo Jesu ite wa patua. Emi mi ma jona. Gbogbo owo ton dare aye mi duro. Gbogbo owo ti awon lagba fi dare mi duro. Ife ale o de mi eduro bo e dare eduro. Jona lori aye mi. Jona lori akatalia basia. Jona lori aye mi. Jona lori aye mi. Jona lori aye mi. Jona lori aye mi. Gbogbo owo ton dare mi duro. Jona lori aye mi. Gbogbo owo ton dare mi duro. Jona lori aye mi. Jona lori aye mi. Jona lori aye mi. Jona lori aye mi. Jesus Oluwa wa. Eyin ti Olorun ti tori e pe adura ti o sinu we e pray. You are not praying. Or my hands are clean when I'm telling you. I do what you call me fe je. This is not a voice. Okay, on le gbo eni mo so. Wa ke bi ara. Ta le ni to fi eje da ire aro atosan mi duro. My blessings are my evening blessings. Ta le ni to fi eje da ire aro mi atosan mi duro. E pa le ni na mo. E porugo Jesu alaye o. Lipoko shakapa leke kotoboko pala kata. If you can pray in Holy Ghost, pray in Holy Ghost. Jekwete beke peke de Tanye jemi tondare mi duo. Tondare aru ato soduo. Angele lua pale ma. Emi ma pale wama. Aru wajo pale wama. Oba oba pale wama. Oluwa oluwa pale wama. Emi mi mo pale mo ji akatali amasu gbogbo e ton fi eje da ire aye mi duro ton da ire aro atosan duro eje Jesu pale mo Jesus, Oluwa wa. Jesus, our Lord. Sori ti tempo adura ba wa increase anywhere. When the tempo of prayer increase anywhere. Mo pe Olorun Satan ati se nkan no aye awe. God is ready to do something in the life of his people. Olo se le miss Sunday. That is why you cannot afford to miss special on Sunday. Program, ole miss a special program you cannot miss. Bring the land of where you are born. Let the Lord reset you free once. Ogbolopo a ni riri foundational battery a riri freedom eri. Most of us not had the experience before. Be always okay. Why? Lift up your hands now. I don't know. I do. I be always okay. In the prayer. Mo be ko okay bi ara. Shout like a thunder. Shake, shake. To ma muni so anfani nu so be. Every change I make to lose. Kilo shawe ye ti o soro yi. People are talking. Wo se to se ti Olorun ba fun eni anfani kan. If God give you the chance, an opportunity. Ebi le ma pa e mo to fi jade laye. You might not be hungry for the rest of your life. Gbogbo awon eyan to ri anfani na ri. See the people you are seeing, they only enjoy opportunity. Anfani na si mo lojura won lo. The way we make this opportunity. Are you ready now? Shake shake to ma mu ni so anfani nu. Every shackles that make you lose opportunity. Jale re mi. Pray ye. Seke seke le baba toma muni so afaninu e jalara mi likapali moshikatilia ba ove serere olorun seke seke to ti mu mi to ma mu ni so afaninu jalara mi ya kota na mosi blata
Dalara mi lekana. Seke seke amuni so anfani nu. Dalara mi. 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 Seke seke le baba. Toma muni so anfani nu. E ja ko lara mi. Jesus Oluwa. Jesus our Lord. Yahweh me je jiba ke mi ara. Oluwa jaide dile wa lara mi. The shackles of my family for me. The most powerful to man yoni lenuju that torment sorrow oni agbara dile. The family power. Agbara dile o lagbara ko se ti o le mu ngbeku. The family power is so powerful that there is no one that cannot. Agbara dile o ma lore. Agbara dile ko mo woli. He doesn't know a prophet. Agbara dile ko me anybody. He doesn't know anybody. O le mu yan ni igbeku mole. He can enslave you. Fi owo esoke wa. Raise up your hand. Seri to lagbara tale yin o ti mari o ti e tu yato. If you're not married yet, that one is a different case. O ma te ba tun wole to tun wole mi agbara dile yin wa di double. But once you're married, the problem became double. O lo se ri pe wo gan ju bayi lo. That's how you see. You're supposed to be more than this. Igba ti o ko wa gbo nu igbeyawo gangan laye wa lole. When most of us enter into marriage, our life goes down. Because your family power does not know where you are coming from. It will bring down the glory from you and it will enslave you. Mori newspaper kan. I saw a newspaper once. Bayeso mori nkankan bi igba ti nkankan be sele in US. See like something want to happen in the US. Mo pray loruko Jesus. In the name of Jesus. Olorun yo do la lu na. Mo be ko ke bi ara. Mo tin pari adura mi. Oluwa jade dile lara mi. E po go Jesus eyan biri. Jesus women. Ja! Ja! Ide dile ja! Mo fe koja lo. Mo fe koja lo. Mo fe ju awon baba mi lo. Mo fe lo agbaye. Ide dile ja lara mi. Ide dile ja lara mi lojiji. Ide dile wa ja lara mi. Ide dile ja lara mi. Ja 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 ja. Mo fe koja lo. Ide dile ja lara mi. Ide dile to korira seyori. Ide dile to korira fokabale. Ide dile to korira ogo. E ja lara mi. Yes, Jesus, our Lord. We move about, Lord. Oluwa le won jina. Oh.
ma ba olorun soro be ina ogo mi o se pa atupa ogo mi o se pa Jesus Christ our Lord. Aseyori pon bi ke bi ara. Cry like a thunder. Oluwa. Lord. Je ki de ta fi de angeli mi o ja ni role yi. Every Monday that holds my angel called up this evening. Iwo lo soro yi. I notice when people see peace of mind, they don't pray. As you pray, the more of life expands. I see something miraculous about God. In which extent you pray, that's when you enjoy God. If you pray a little, you receive two slippers. That is what you will use. Believe God with me when you pray. The Lord might give you a shoe boutique. Oh my God, thank you, Father. Jesus, our Lord. Because our family is void over my life. See the way you're praying. Raise up your hand. Every household has their own cause. And every household has their own trouble. It's when you left the house, that's why you became beautiful. But the blood has not changed.
There's cause in the house. It arises about to enter into your success. Those causes will never surface when you want to buy something. Well, you will not surface when you buy land. You might not surface when you but when you want to do something, that will make you God right, and God will not forsake your God. Yeah, that's when you know you are a prophet. Okay, raise up your hand. I'm about to run off. Because of our house, to banan ti oruko le yin o le da. Remember your house. Dasan lori aye mi. Divide over my life. Dasan lori aye mi. Divide over my life. Dasan lori aye mi. Divide over my life. Ninu Genesis 49. In the book of Genesis 49. Da ko gaga lo gbe pele Rubeni. It was Jacob that placed a curse on Reuben. O gbe pe en to ke Rubeni fi o fi gbogbo ojo aye eru epe na. Placed a curse to the extent that all his life it was a curse. O jo ale o fi ojo aye eru epe. He spent the entire life with curse. O Rubeni. He said Reuben. Ogbologbo to de en sere yi elomi ti fori pe pe ti o pray. People are joking here, they have been under curse. Iwo ni akose se mi. You are my first. Won ti tayo ola, iwo ni ti tayo epa, iwo eni ruru bi eni okun. You are so different among the others. Oni bonga mo be bi pari e fun e. Olo ni tayo. He said you shall not excel. And bi be so iru awon Jacob o le se pe awon kan wa to je pe epe gangan ni feed won. There are some people that they are intentionally cause. Epe enu won ju ta fun ja lo tan ba fun yan le pe na. It's greater than anything. Yo let ti oni ku. They place a curse on you, it cannot be revoked. Olo ni tayo. He said you shall not excel. Nigba ti o Jacob o di ori Simoni ati Lefi. When God came unto Simon and Lefi. Epe won tu buru oni o elo eka ni won. Their curse is mighty and oni won ni ibinu buburu. They have bitter anger. Won fi da parakunrin kan ni kiaka ni Griman kai. They kill one certain man. Oh, what's of only Allah? Me ma se da for my one. My glory and my words not mingle with them because they are set West, of evil. So raise up your hand. Every time you fall like a thunder. E si e pele wa lori mi. Remove the curse. O wa si lori mi apurgo Jesus. Emi ma si e pele wa lori mi. Remove the curse of our house. Si le kana. Remove it well. E si epele ogunmola lori mi. E si epele iya mi lori mi. E si epele wa lori mi. O ma si lori awon eyan si danu epe ta fi mi se si lori mi e ta fi mi se loju ala si e ta fi mi se loju orun si epe awon alagbara si lori mi epe awon woni ka si lori mi epe awon eyan odi si lori mi epe ta se pelu ikara si lori mi epe ta fi ilara se fun mi si lori mi epe ta fi eje je si lori mi epe ta fi afoje se si lori mi Jesus Christ our Lord. This is a prayer of God. God said I should. I want you to tell God. Picture of a widow in my front. Destroy it. Ti Olorun ni iran. The God, the vision is for God. Olorun lo ni ohun ijinle. He's one that has the knowledge of all things. But idahun e ku si aran e. But the answer lies on your lips, on your tongue. Ti ba so be ko pray to pray. If I ask you to pray and you're not praying. O le da pray ni ikeyin. You might pray alone at the long run. En to ma n pari ki wo le fun yan ni soje ke e ma gbo ni pe eyan da sukun e. The worst thing is when a prophet tell you something and you stop and you cry alone. Ko si bi nkan se le to. Difficult things. Awa yin o la fi yin Olorun kein. Glorify you, that's what we prepare. That's what the Lord told me when I was prepared. The widow in my friend. Jesus. Fire. Destroy it. In the name of Jesus. Zilia Barakopa. Fire. Oluwa maje ndopo. Maje foju sunkun okunrin ijo. Re
Lipaka patala masata. Ruma sekepa. Pray, fire. Iwa kurima pray for the world, boy. Ya. And you bring them out when you and say pray. Ya. I will for ya. Alone will cry this communion. Lo so be ya. Destroy, say so, destroy. Oluwa lo mu e wa pade role soro soro koda to ba ni afesona soro Masika Barabasha. Yes. Yes. Yeah. By the power of Holy Ghost. Pentecost fire. You need so go and you bring a pray for Koyi. And ya, Oluwa lo so be ya. Aworo po ko mo ko. Jesus, Oluwa wa. Jesus, our Lord. Ori wa. Wari ti o sele wari bi aye o se da. You see what we happen after Mark. Lati pade Sunday lo wari baye a se da. Sunday you see how different your life will be. Ma jojuru e iwo ti lo bu e. Do not be weary, do not be tired. Iwo na wa ku lo. You use the one to use your glory. Be aware okay wa. Raise up your hands. Iwo na wa lo yepe na. You will use the sound. Be aware okay. Raise up your hands. Mo be ko ke bi ara. I want you to shout like thunder. Oluwa. No. Iwe ogun ile wa fire lori mi. The book of war of my family over my life, destroy it. Hey, hey. You are joking with the book of war. If you don't have strength, you can see that, but I show you pray. The book of war of Ijibade just destroyed. Look at here. Every household has a book of war. Book of inheritance. Bogole. Every household also has a book of war. Good. Sherry, we ogun. You see the book of inheritance. Ogun te yanje. The inheritance. Ati iwe ogun. And the book of war. Wọn ma nṣiṣẹ pọ. They work together. Ẹ wọn tó fọ́ níjú. We know that funny thing. Iwe ogun. The book of inheritance. Kì í ṣiṣẹ́ ńgbà tí ẹni tó ni ogun bá wà láàyè. Doesn't work when the owner of the inheritance is still alive. Ṣùgbọ́n ọjọ́ tí ẹni tó ni ogun bá fi lè mí kanlẹ̀. Once the owner of the inheritance die. Ìjọ yẹn ni ìwé yẹn ó gba agbára láti máa ṣiṣẹ́. That is when the book receive money. Mo ma pray fun yin bi. I pray for someone here. Tí àmì ẹ bá máa lòkè. Alágbára lẹ́yìn tó máa ń pín májèlé fún yín lójú àlá. Powerful one that poison you in the dream. Kí angẹ́lì Olúwa ó pa alágbára náà mọ́ jù. Kill the person today. Ké bí àrá. Ẹ fa ìwé ogun ilé wa ya lórí ayé mi. Ẹ porúkọ Jésù ọ̀dọ̀ kúrò ní ojú kan náà. Fire, fire, maya, maya, maya. Iwe ogun ile ogun mala ya. Oluwa ya. Iwe ogun ile wa ya. Iwe ogun ile wa ya. Emi o jagun itura ni. Iwe ogun ile wa ya. Iwo lo ma fire anti mi fire. Iwe ogun ile wa ti awon omo birin ile wa fi ma ri ba kan na. Iwe ogun ile wa ti kan fi gbe kan.
iwe ogun ile wa ti gbogbo okunrin ma ndi akurete e fa ya lori aye mi iwe ogun ile wa eya nipa eje jesu mo faya bere si pray iwe aisan le wa faya lori aye mi iwe aisan le wa faya lori aye mi iwe aisan le wa faya lori aye mi iwe akoba ile wa faya lori aye mi Jesus, our Lord. I want you to pray this prayer God gave me 3 years ago. Oh my God. Prayer is good. But sorry, mo notice gangan pa omo Olorun ke elomi ki mo gba tan ba pe adua e. Something about the children of God, they don't know when they call is or prayer. Ni gbogbo awon dun yen mo n tra ti settle. Those years I was trying to settle. Mo ti gba Lagos estate. I acquired a house at gbogbo nkan ti wa nbe aga gbogbo nkan ti wa nbe. Settled already. My program Roof Faith Clinic bye. Attending the prayer I've done in faith clinic, and then I hear the voice of the Lord. The Lord said the church should pray and shout, Lord. So let me go back to my first aid. Then I say to the people, it's not my part for me to call the prayer and pray. I told people to pray. The Lord said the prayer is actually for you. I'm actually praying as well. Not playing for the past 3 days. They have gone to the house at estate. What park they've parked everything at what estate. Park they've parked all chairs and what kitchen park utensils. Microwave. They parked microwave. What staff. What they destroyed the staff. What park they've parked everything and into one wrapper. Not knowing why we are praying, the power of the Lord stops them. Kúrò ní ojú kan náà. Gé bí àrà. Mi ò ní gbọ́dọ̀ ṣe é sí àárọ̀. Ẹ porúkọ jẹ́. Àwọn àdúrà láre àǹtí mi. Kó o má padà di ẹ tí ó máa tọrọ owó lọ́wọ́ èèyàn. Ẹ̀mí mi wọ́n má jẹ padà ṣe é sí àárọ̀. Mi ò ní padà ṣe sí àárọ̀. Mi ò ní padà tọrọ jẹ́. Mi ò ní padà wọ àkísà. Mi ò ní padà jẹ oúnjẹ ọ̀tá mi. Jesus, Oluwa. Jesus, our Lord. Ah, bawo la ife gba. How are you pray this? Wa ma lo kakiri. You move about. Oluwa. Lord. Pa se ki awon eniyan be si ran mi lowo lato la lo. Decree, let people help me from tomorrow henceforth. Sori gbogbo adura to ba gbo lenu Olorun latenu mi. Every prayer for you hear from God through me. Let me wear ma bi sere. Anywhere don't talk with me. Ti emi ba nba sere iwo mo sere. If I'm talking with you, you don't joke with me. Ti ba soro to be lara mu ma fi sere. If I say prayer, emi mo pase. Don't talk with me. Lati aro la lo. Ka bere si ran mi lowo. Lord, let the help come from lati orilede ko orilede. Lati gbogbo eya ati ede. Adua nla lo bi nsere. You are talking with this powerful prayer. Adua nla lo bi nsere ki nse adua oju kan na. E pase. Ka bere si ran mi lowo. E pase. Ka bere si ran mi lowo. Gbogbo ti won ti ma wo fonran ipade yi. E bere si ran mi lowo. Oluwa pase. Lati aro nla lo. Ka bere si ran aye mi lowo. E poruko Jesu. Mo ri iyanu to n bo ni ojo Friday. Emi mimo lati ola lo. Oluwa pase. Ka bere si ran mi lowo. Emi mo pase. Ka bere si ran aye mi lowo. Ka bere si ran mi lowo. Oluwa jo. Oluwa pase. Ka bere si ran mi lowo. Emi mo pase. Ko to di ojo Friday. Lati aro ola lo. Ka bere si ran mi lowo. Help me.
kabere si ran mi lowo be help for me emi mo pase mo me lori oke yi oluwa kabere si ran mi lowo lati aro la lo lati aro la lo gogo eni ken to ba wo video yi ola yo ma je aro la fun won olorun yo si ma dawun adua na emi mi mo lati aro la lo e family en ti o ran mi lowo lowo e pe iran lowo nla le mi lowo lati o la lo e wo en ti o ran mi lowo jade seek for what that will help me Jesus Oluwa wa Jesus our Lord Sami lola lo ri iran lowo amen ami e kere laaro la tomorrow morning lo ri iran lowo I receive help from tomorrow money lo ko si owo iran lowo ni aro la ti ohun e ba goke ni iran le yi iran lowo ni yo kan le ko e laaro la tomorrow la tomorrow money ni on di kilo la 23rd right 22nd ni aro la tomorrow ni aro la tomorrow money ni aro la tomorrow money ni aro la tomorrow money ko to di 10 a.m. before 10 iran lowo yo kan ilekun we knock your door mo pase ni aro la tomorrow money fun eni keri to gbagbo nu iso tele iran lowo to tin fi ojo aye e wa oju ere to tin fi ojo aye e wa iran lowo to ti gbadura gbawe Ina lowo to ngba waju e koja ti o yado e mo pase loruko Jesu ni waju Olorun to ran mi nse yi laaro la ina lowo yen yo wa ba enu le ina lowo yen yo wa ba enu le ina lowo yo be wo ogo yo si di mimo ogo yo di mimo lo ba yen meje pe ina lowo yo be mi wo laaro la we come for you tomorrow morning Good. Thank you, Jesus. Laaro la. To ba ti so to wa da owo ena pe emi. Say. Oh ma soro now. Hi. O le so ju be lo. Can say louder. Se mi o loruko ni. Ta lo so Simoni. Ye ka so Simoni. I want to say Simon. E se o Simeon ni o. Simeon. E se o. Emi. Hi. Emi hi sant laaro la tomorrow morning ma pade iranlowo I encounter help wo bi o nilo iranlowo pupo you don't need much help iranlowo e yo kan is only one single help e ma nje dale that will last long and then ti olorun ba fe lo ma ranlowo and if God loves that he helps laaro ah tomorrow morning. Why am I saying emphasizing of tomorrow? I won't need nkan to ba lurin loju kan fe mu nkan jade. Laaro la. So tomorrow morning. Iran lowo ni o je laaro. Help wake you up tomorrow. Ani laaro la. Tomorrow morning. Gogo e de iran lowo lu o kere ri. Never seen an internet. Iran lowo yo wa ba e funra. Come for you by himself. Mo ma ri o su ma re fun eyan merin mi. To tumo si ma je mu Olorun. Iru eti Olorun fun wa laaro la tomorrow morning iran lowo yo wa ka e mo turn to you ta lo Olorun ba wi mi ki hallelujah kan ko san bi ara hallelujah like the thunder